Torí tó bá kọ́kọ́ dé, o gbọ́dọ̀ kọ́ mọ àwọn ẹ̀gbọ́n àdúgbò kí ìyàmọ́ lè ba àjọ lẹ́kọ̀ọ́ tó ti ọba ọ̀dọ́ wọn mo wà yìí ẹ̀gbọ́n mi àbí bó lẹ́ni mo ṣe sọ. Wà á èsì gbogbo pálapàla yìí. Bàbá o ti dé nìyẹn bí ló tún ṣẹlẹ̀ kí la rí gbọ́. Wá ṣe gbogbo nǹkan tí mo ní kó ṣe o ti ṣe. Mo ti bá yín gbálẹ̀ ẹnu lé. Mo ti gbálẹ̀ mo ti fọṣọ. Kódà bra kí ni ìyàwó yín ní ọyàn o. Kí ni sáìsì bra wọn náà? Mo ti fọyún náà. Playboy gbà mí náà o fọ bra ìyàwó mi. Mo bá ń túnú léṣe mo wá wọnú yàrá wọn mo wá rí bẹ́ẹ̀. Mo fẹ́ mọ sáìsì ọmọ Orí yẹn. pàǹpà báyìí ni mo wá bá yín fọ̀ pé n bá yín túnú léṣe. Kí ló ń ṣe mẹ́ẹ̀? Yé. Wà Bàbá ẹ má bínú torí Ọlọ́run. Rídìrídì. Ẹ̀gbọ́n mi ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà mo wá túnú léṣe tán kí ni mo rí kíní kan báyìí bí róbóróbó báyìí. Ó dàbí sìgá tẹ̀lé sí orí dúrọ́wà ọ̀hún. Mo wá mú mo wá fà á díẹ̀ bẹ́ẹ̀ ní ìṣẹ́ mi tó ń ṣe nínú. ó ti ṣe bàbá. Kí ṣe bàbá sìgá ni. Bàbá ló gbé. Ayé mi. Colos ni. Mo máa ń mọ ọ̀nkólòs. Ọ̀nkólòs. Ẹ̀gbọ́n mi ẹ jọ̀ọ́ ṣé mo lè forí rìn? Gbèsè díẹ̀ mo gbé o. Colos.